tún ti dùn mí nù o. Ó fún mi lọ́kùnrin làǹtìlanti, ìfẹ́ ayé mi Abọ́sẹ̀dé, ó máa kú oríire àrùsọ. Ǹlẹ́ Abọ́sẹ̀dé o, mẹ́bí ọmọ Ìjẹ̀ṣà nírèé o, Ìjẹ̀ṣà Mọ́dúwápọ̀ Ọ̀nàdà, ìwọ lọ́mẹlẹ́ ní àtẹ̀ẹ̀ká o, ǹlẹ́ ọmẹlẹ́ ní ewé èlé, ìyanu Olúwa o, bó ṣe ń gbọ́ tí mò ń perí rẹ̀, dákun mọ́mọ́ mi kan o, dákun mọ́ mi kan o, ọkọ rẹ ló ní mọ́ kìyọ́ o, Àlàbí ló ní mọ́ kìyọ́ o, Ọlábẹ̀kẹ́ Àpèdè báńkáyà mi, Abọ́sẹ̀dé gbòǹjẹ fẹ́ gbé ó sì gbà wò bọ́ o. Èwo ọmọlé ṣùgbọ́n Abọ́sẹ̀dé borí nínú títà ríro, ó fún mi láyọ̀ ńlá o. Ọmọ tuntun jòjòló ayọ̀ àbàrà bíntín. Abọ́sẹ̀dé, mo wá kí ọ kú oríire, mo sì túbọ̀ kórí oníṣe, orí ẹyẹ ni mo gùn ta iṣẹ́ ló pọ̀, gbogbo orí pátá lòun kò sùn wọn o, èyí tayọ ní ọ̀pọ̀ kì í ṣe mímọ́ ṣe, ọ̀pọ̀ ragbe tí ó sọ Ọlọ́run ní ń dára, òru ó sọ ó tún dá mi náà láàyọ̀, káyọ̀ rí ó kálẹ̀ ó kọ́ lọ́hùn bọ̀ wò, ọmọ tuntun tó dé akóredé ni, àwọn abogo ẹni jẹ́ wọn ò ní mògo rẹ̀ o. Ǹlẹ́ Àlàbí ọmọ Ọ̀yọ́ Aláàfin, òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀, òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ ọmọ àti ibà, wọ́n ń rọ́bà fín lálẹ́dẹ̀ Ọ̀yọ́ o, tóra rọ́bà fín lọ́ba máa ń pa. Ọlámilékan Ọláyíntìlékan, ẹ̀wà nípàdé oore lọ́tún lọ́tún, owó la fi ń ṣèṣe òbí o, àní owó la fi ń ṣèṣe òbí o, kẹwàá ní tó owó pẹ̀lá ní ìṣẹ́kù, mo tún wá tọrọ olórí oore tó jẹ́ àlàáfíà fún màmá ìkókó, bàbá ìkókó pẹ̀lú ìkókó, kò sí níwọ̀nyí títí ayé o.